Àkíyèsí pàtàkì fún gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà. Àkíyèsí pàtàkì fún gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà. Mi dédé na ọwọ́ méjì mi sókè. Tí bá ti na ọwọ́ méjì mi sókè, ó ti lọ́wọ́ kan mí nínú nìyẹn. Ẹ jẹ́ ká jára wa. Kí ló dé tó fi jẹ́ pé gbogbo àwa tá ń lo GoTV subscription wa tó jẹ́ pé tá a bá ti sub báyìí, tá a bá ti ṣe 5,500 àbí jù bẹ́ẹ̀ lọ, tíná dúgbò wa bá lọ bàjẹ́ ńkọ́, ṣé wàhálà òde? Tíná dúgbò wa bá ti bàjẹ́, 5,500 ìwọ̀gbó. Ẹ jẹ́ kí GoTV wa ẹjọ́ máa ṣiṣẹ́ bíi prepaid, ẹni tí ò bá ti tan tẹlifíṣàn rẹ̀. Ẹ jẹ́ kówó rẹ̀ bẹ̀rẹ̀ láti ibẹ̀. Mo mọ̀ nǹkan tí mo sọ, I know what I'm saying. Mi dédé àwọn èèyàn ní ó ń complain ní sá ní gbogbo ìgbà. Ẹ jẹ́ ń complain torí kò témi lọ́rùn. Ohun tí ò témi lọ́rùn ni, kò témi lọ́rùn, kò dẹ̀ témi lọ́rùn náà ni. Ọlọ́run ti dá mi sí Nàìjíríà náà. Mo mọ̀ pé mi ò lọ option, mo mọ̀ pé as well as possible máa lọ sílùú òyìnbó. Àmọ́ níwọ̀nba àgbà tí mo sì wà Nàìjíríà, màá máa complain gbogbo ìgbà ni. Mo mọ̀ nǹkan tí mo sọ, orí mi ò dàrú. Ẹ jẹ́ kí GoTV wa òun lélẹ̀. GoTV wa ẹ jẹ́ kó máa ṣiṣẹ́, ẹ jẹ́ kó máa ṣiṣẹ́ bíi prepaid. Tínà àdúgbò wa bá wá lọ bàjẹ́ ńkọ́, tí mo dẹ̀ ṣe 5,500 subscription sórí GoTV mi. Ìrònú dé, àbí ṣé ìrònú ò ti dé? Iná bá fi 5,500 tí mo fi subscribe sórí GoTV. Tínà àdúgbò wa lọ bàjẹ́, kí ló dé tí GoTV wa ò lè máa ṣiṣẹ́ bíi prepaid? Ẹni tí ò bá ti tan tẹlifíṣàn rẹ̀ láàárọ̀, tí ò tan lọ́sàn-án, tí ò tan lálẹ́. Ẹ jẹ́ kó wo rẹ̀ continue láti bẹ̀. Ẹ ṣe mi mọ̀ kan tí mo sọ, ẹ jẹ́ kó continue láti bẹ̀ náà. Mo mọ̀ kan tí mo sọ, mo mọ̀ kan tí mo sọ, mo mọ̀ kan tí mo ṣe. Àwọn èèyàn ni mo complain mi nìkan ní gbogbo ìgbà lórí TikTok. Sọ̀rọ̀ ni mi máa sọ̀rọ̀. Máa sọ tinú mi. Torí tí mi bá sọ, inú a máa rùn mi, orí a máa fọ́ mi, ara máa ro mi, ẹsẹ̀ a máa dùn mi, ọwọ́ a máa dùn mi, àtẹ̀lẹ́wọ́ a máa, gbogbo ara máa dùn mi. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Mo mọ̀ kan tí mo sọ.